ṣẹ̀ṣẹ̀ fàyàlé. Ìbà mi ìbà ọmọ Olújọdá o, àwẹ̀ ni òròlú mo yarí bá bàbá mi. Ìbà bàbá mi tó bí mi sáyé o, ìbà yèyé mi tó mi dàgbà torí ìyá ni wúrà alámù. Bàbá ni jíjí ọmọ, ìjọ ìyá bá kú ní wúrà bá jẹ́, ìjọ bàbá bá kú ní gígé ọmọ mi. Èmi ò lè gọ̀ọ̀gọ̀ kí n mọ́ yálé bàbá mi. Olújọdá ni mí àjùmọ̀dá, yèé ní mi ọmọ ẹni yọ̀tẹ̀jà tẹ ọmọ elépo nílé ọ̀jẹ̀ láǹfunfun. Èmi lọ́mọ òkó rẹ̀ ní òsùn lẹ́ẹ̀kan, bàbá mi lọ́mọ orin òré bálùwẹ̀ láàjìn. Èèyàn tó pé bàbá wọn lájẹ òkúkú purọ́, torí gbá orí bàbá wọn làwa fi mọ ẹmọ ẹ̀jẹ̀ yẹn làwa fi ń soró láre. Èrídìgbò àwẹ̀dá ọmọ onígbòrí gbé alẹ́ òdìdí ọjọ́ lọ. Mẹ́rí ló dìgbò mi ògógó ara yọ̀mọ̀kọ sàmbà bí ògógó ara òde ìgbórí. Ògógó ikú lòdò ọmọ Èrídìgbò. Kékeré gbórí balẹ̀ wọn àgbé ìkúra, àgbà gbórí balẹ̀ wọn àsùlẹ̀lẹ̀. Bá mi àwẹ̀dá ọ̀jẹ̀ ọmọ Èrídìgbò. Àwẹ̀dá ọmọ Egúngún ló ṣe mẹ́ta láàpín ni. Ìsọ̀lẹ̀ ló ṣe mẹ́fà nígbàlẹ̀. Kí ẹ̀yin jèjì, kí èmi jèjì, kí ló dé tá a jẹ́ kí ta tọkùn ó kó ra ọ̀mẹ́ni ara kan ní jíjọ àwo bàbá mi àtòrídún pamúpamú nígbàlẹ̀. Bá mi àwẹ̀dá ọ̀jẹ̀ ọmọ Èrídìgbò. Àwẹ̀dá ọmọ adìrẹ sùn wọn ní ikú lógún.